gbanilà, nítorí pé ogun náà ti Olúwa ni, yóò sì fi ọ́ lé wa lọ́wọ́. Ó sì ṣe nígbà tí Fílístínì náà dìde, tí ó rìn, tí ó sì ń súnmọ́ tòsí láti pàdé Dáfídì. Dáfídì sì yára, ó sì súré sí ogun náà láti. Dáfídì yára, ó súré sí ogun náà. Ẹ̀yin màmá yìí, ilé rere ní sáyé, òun ní bí àdúrà tẹ wá, òun ní àdúrà tẹ wá gbà lónìí pé Olúwa ṣẹ́ ogun fún mi, ogun tó fẹ́ dìde ti àyànmọ́ mi, ogun tó fẹ́ máa yọ àyànmọ́ mi lẹ́nu, ogun tó fẹ́ ní àyànmọ́ tí mo ti gbà ò ní sọ̀rọ̀. Àwọn ọmọ dúró wọn níta ni ó ti lọ gba àyànmọ́ tuntun, àyànmọ́ rẹ ti gba àtúnṣe, àyànmọ́ àwọn rẹ ti gba àtúnṣe, àwọn máa tuntun ra ogun mọ́. Ẹni tí ra ogun mọ́ nítorí ìtìlẹ̀ kó fọ́ bára rẹ̀ ṣe ra rẹ̀. Ẹni tí ra ogun mọ́ nítorí àwọn ọmọ rẹ̀ mọ́ ní kó fọ́ bára rẹ̀ ṣe ra rẹ̀. Màmá yìí pa Bíbélì lédè. Bíbélì wípé ṣùgbọ́n ìjà kò sí lọ́wọ́ Dáfídì. Nítorí pé Bíbélì pé ó ní ẹni tó bá fi ìjà pani nípa ìjà náà ó ti pa. Kò sí ìjà lọ́wọ́ Dáfídì ṣùgbọ́n Ọlọ́run àwọn ọmọ ogun jà fún. Ìwọ tó wá sí pàdé Ṣílò ti òwúrọ̀ yìí, Ọlọ́run àwọn ọmọ ogun yóò jà fún ayé rẹ̀. Lórúkọ Jésù, gbogbo tó dàbí òkè yẹn ó máa wó ní ìbáraká. Gbogbo tó ń bò tó jẹ́ ìbànújẹ́ yẹn láti òní lọ ó máa di ẹ̀mí fún ọ. Gbogbo tó jẹ́ ẹkún yẹn ó máa di ayọ̀. Gbogbo tó dàbí òkè nínú ayé mi láti àkókò yìí lọ, Olúwa sọ ní ìwẹ̀jẹ̀, nínú ayé ọmọ mi sọ̀rọ̀ sọ ní ìwẹ̀jẹ̀, nínú ilé mi sọ ní ìwẹ̀jẹ̀, lórí iṣẹ́ ìṣẹ́ sọ ní ìwẹ̀jẹ̀, lórí iṣẹ́ ìṣẹ́ sọ ní ìwẹ̀jẹ̀, gbogbo tó dàbí òkè láti àkókò yìí lọ, Ọlọ́run ní ìwẹ̀jẹ̀, Olúwa sọ ní ìwẹ̀jẹ̀, Olúwa sọ ní ìwẹ̀jẹ̀, Ọlọ́run ní ìwẹ̀jẹ̀, Olúwa sọ ní ìwẹ̀jẹ̀, Jésù Olúwa wa. Àmín. Mo ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun ayé yìí máa ṣẹ́. Ẹ sọ fún Ọlọ́run Olúwa mo mọ̀ pé o lè ṣe é. Gbogbo ogun tí mo gbé ní bíbá yìí lónìí mo mọ̀ pé o máa ṣe. Gbogbo ogun tó ní mi ò ní jẹ́wọ́ àyànmọ́ tí mo ti gbàdúrà fún. Ogun tó ní pé àyànmọ́ mi tó ti gba ìṣeré wòye ní àlùbà. Gbogbo ogun náà lórúkọ Jésù mo gbàgbọ́ pé o máa ṣe ògo ní fún orúkọ rẹ àdúrà pẹ́. Ẹ̀ṣẹ̀ lè mú kéèyàn má bò kéèyàn má lè ṣe gbogbo. Ẹ̀yà sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, Olúwa tó bá dé mú kí n má rí ìṣẹ́gun gbà nínú àdúrà tòní, àdúrà ìṣẹ́gun apá kiri yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fà gbogbo ayé mi má ṣe, Olúwa dáríjì ẹ gbàdúrà. Ẹ̀mí máa ń rò bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo jẹ́ pé àdúrà tó ṣe tẹ́wọ́ gbà nínú àdúrà ìṣẹ́gun apá kiri, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Ọlọ́run lápá àdúgbà mi, Olúwa pàdúgbà mi, Olúwa pàdúgbà mi, Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kẹ́ máa ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tó dà gbogbo tó dà láti ṣe Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa pàdúgbà mi, Olúwa pàdúgbà mi. Jésù Olúwa wa. Màmá à ń pèrò àdúrà yẹn sílẹ̀, à ń múra àdúrà yẹn sílẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ múra dáadáa. Nítorí pé Olúwa sọ ohun kan fún mi lónìí pé gbogbo ogun tó gbé wọn bíbá yìí tó jẹ́ ẹ̀dùn ọkọ̀ yẹn fún wọn Ọlọ́run máa ṣẹ. Ẹ jẹ́ à ń pe Jésù lẹ́ẹ̀kan. Olúwa mo fẹ́ agbára láti bí ogun wó. Agbára tí ṣẹ́ ogun pátápátá. Olúwa yóò dá rẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, Olúwa mo fẹ́ agbára rẹ̀, agbára tí mi ò wó, ó yá gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, agbára tí ṣẹ́gun, agbára tí mi ò wó, agbára tí mi ò wó, agbára tí mi ò pàtàkó, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, nígbà tí mo wá lọ́wọ́ ẹ̀fún agbára tí mi ò wó, agbára tí mi ò wó lulẹ̀, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí.
tẹ̀lé. Ogun tó ń rí ogun nínú ayé mi, èyí ó yá ẹ fi ayé mi sílẹ̀. Màmá àyànmọ́ máa sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ogun wọn fara pamọ́ nígbà tá a gbàgbọ́ ẹ̀. Wọ́n ní tàbí ẹ gba àyànmọ́ tọ́ èmi awáríṣẹ́ ti máa ṣe lórí yín. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ogun tó ń rí ogun, ètò ìdí jẹ́ kí àyànmọ́ tí mo ti gbàgbọ́ ṣiṣẹ́ jẹ jáde. Olúwa fi àánú rẹ̀ palẹ̀ wọn mọ́ ẹ gbàdúrà. My destiny must change. Olúwa bá mi sọ̀rọ̀, ó ní kí n jẹ́ kí àwọn ènìyàn gbàdúrà fún ìṣẹ́gun. Mo wá gba prayer point yẹn pé ogun tó rí ogun, ètò lè mú kí àdìgbò mi má gba àtúnṣe. Ó yẹ fi ayé mi sílẹ̀. Ẹlòmíràn lọ sílé Ọlọ́run ń gbàdúrà ní tòótọ́. Bí àwọn ogun tó fara pamọ́ yẹn kò jẹ́ kádùúrà rẹ̀ ń yọ. Ẹ pariwo pẹ̀lú ìdènà mímọ́. Gbogbo ogun tó rí ayé mi, ogun tó rí ogun nínú ayé mi, èyí tí ò jẹ́ kádùúrà mi ó ṣe tẹ̀wọ́gbà. Ó yẹ fi ayé mi sílẹ̀, ẹ gbàdúrà. Ìwọ ìránṣẹ́ tí mo dúró níwájú rẹ̀, gbogbo ogun tó rí mi ogun nínú ayé rẹ̀, gbogbo tó rí mi ogun nínú ayé àwọn rẹ̀, èyí tí ó jẹ́ kí àyẹ̀wò àwọn ọmọ rẹ̀ gbà túnṣe, èyí tí ó jẹ́ káyé ìwọ̀n gbogbo ní ìtumọ̀, gbogbo ogun tó rí mi ogun wọn parí àjọ yá kó fi ayé rẹ̀ sílẹ̀ gbàdúrà. Thank you.
nínú ogun ìyẹn ni pé gbogbo ohun tí èèyàn ń gbàdúrà fún ènìyàn rí èsì nítòótọ́ bẹ́ẹ̀ sí ní òjẹ́ yóò ti yẹ kó jẹ ìyẹn ni pé ogun rẹ̀ ni ogun ẹ jẹ́ ká tún mú aládùúrà mìíràn ẹ tún kọjú sọ́dọ̀ yìí màmá ogun tí òní jẹ́ kí àyẹ̀wò wa tó ti gbà tó ṣe ń sọ̀rọ̀ òun là ń bá láàárọ̀ yìí a ó ṣe níláwó fáwọn tó pẹ́ dé lónìí ogun tí òní jẹ́ kí àyẹ̀wò wa sọ̀rọ̀ a ti gba àyànmọ́ ẹ̀wọ̀n wá ti gba àtúnṣe àwọn ọmọ wà wọn ní jẹ́ kí àyẹ̀wò tó gba àtúnṣe ó sọ̀rọ̀ wọn máa fẹ́ máa dínà wọn ológo olúwa ní ká béèrè fún ìṣẹ́gun lórí omi ẹ pé Jésù ìwọ ìránṣẹ́ tí mo dúró níwájú rẹ̀ gbogbo ogun tó rí gbogbo nínú ayé rẹ̀ èyí tí ò jẹ́ káyé rẹ̀ ó sọ̀rọ̀ bó tilẹ̀ kó sọ̀rọ̀ èyí tí ò jẹ́ káyé rẹ̀ ó fọ̀ bó tilẹ̀ kó fọ̀rọ̀ láti wákàtí ìlọ ó yá mọ́ pàálí àjẹmọ́ fi ayé rẹ̀ sílẹ̀ gbàdúrà. Friday, my children must not die. Àwọn ọmọ mi ò gbọdọ̀ kú. Ẹ jẹ́ ká gbàdúrà yìí fún wọn. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí gbogbo tèmi. Ẹ̀yin owó tẹ̀ tara mi jáde. Ogun tó lé lógún nínú ayé tí ò jẹ́ káyé yóò fọ̀hún. Ó yẹ ogun náà àkókò ti tún fún ọ báyìí. Ó yẹ jáde ní orúkọ Jésù àdúrà. Ogun tó sílẹ̀ sí fún ogun nínú ayé mi, ogun débà ogun fi ayé mi sílẹ̀. Màmá, àwọn ogun kan máa ń sílẹ̀ fún ogun. A ti gbàdúrà lórí àyànmọ́ mi gbọ́dọ̀ gba àtúnṣe. Àwọn ogun kan wá lọ dúró. Wọ́n ní àyànmọ́ ẹ̀ ti gba àtúnṣe. Ẹ jẹ́ ká tiẹ̀ gbé kankan sínú ayé ẹ̀ tó máa fi hàn pé àwọn sì kù níbí. Ẹ jẹ́ á pé Jésù. Ìwọ ogun tó sílẹ̀ fún ogun nínú ayé mi. Ẹ fi dára gbàdúrà yẹn ní ọmọ Ọlọ́run. Gbogbo èyí tẹ́ wà online pẹ̀lú wa ìgbàdúrà yìí. Ogun tó sílẹ̀ fún ogun nínú ayé mi. Òpin dé bá ọlẹ́mi fi ayé mi sílẹ̀ pariwo àdúrà. Yeah.
fún ogun. Àwọn ogun ìran mi, ètò ìṣílẹ̀kùn fún ogun láti máa jẹ̀bi. Ó yẹ fàyè mi sílẹ̀. Ẹwà àwọn ìran mìíràn wà, wọn kì í ṣe rere. Ṣùgbọ́n lábẹ́ bó ti lè wò rí, a ti sọ fún Ọlọ́run fún Tuesday méje pé àyànmọ́ wa gbọ́dọ̀ gba àtúnṣe. Ogun wọn ló wá tún bẹ́ẹ̀ lọ sílẹ̀kùn fún ogun tó bẹ́ẹ̀ ní káyọ̀mọ́ yẹn tún gba ìdààmú. Ẹ sọ fún Ọlọ́run àkókò tó yá fi ayé mi sílẹ̀ gbàdúrà. Wà níbí ẹ sọ fún Ọlọ́run akíkanjú ogun tó jà àwọn òbí mi tó tún múra láti jà mí Olúwa fi ló kọlù wọn. Ẹ gbàdúrà yẹn dáadáa o. Èyí tẹ́ ń gbóhùn wa lórí afẹ́fẹ́ gbàdúrà yẹn. Ẹ wò tẹ́ bá gbọ́dọ̀ ṣé wọ́n sìn wọ́n polówó ẹ̀ lórí afẹ́fẹ́ wọ́n sọ̀rọ̀ rẹ̀ wọ́n wu ìwà kan. Ìwà ni àwọn bàbá rẹ̀ ń wù àwọn tí wọ́n jẹ́ kí ọmọ ìlú kan náà wọ́n testify pé ogun tó jà bàbá rẹ̀ ló jà yẹn. Olúkìkí ènìyàn ni o. Ayé ń polówó rẹ̀ ń sìn. Wọ́n ní hùwà kan fún ọmọ kékeré kan láìjọ ogun tó jà tí bàbá rẹ̀ tó jà bàbá rẹ̀ lóra ẹ pariwo. Akíkanjú ogun èyí tó jà àwọn òbí mi tó tún múra láti jà ayé mi Olúwa fi náà padà ẹ máa mọ́ ẹ gbàdúrà. Akíkanjú ogun tó jà ìran bàbá mi. Akíkanjú ogun tó ń jayé mi. Tó tún múra láti jà fọ́mọ mi. Iná Ọlọ́run ó yá máa jó wọ́n wọ́n ń gbàdúrà. Ètò tí ń jà nígbà mi.
akíkanjú ogun nínú ìdílé bàbá mi, akíkanjú ogun nínú ìdílé ìyá mi, èyí tó máa ń bí àwọn ọmọ ológo ṣubú lójijì, ó yá ẹ ṣe ìgbéjáde lórí mi, ẹ gbàdúrà. Ogun tó le ni, ogun tí kì í jẹ́ kí ogun ṣẹ́ nínú ayé ènìyàn ni, àwọn ogun tó máa ń jẹ́ kí ayé ènìyàn wà lójú kan, àwọn ogun tí kì í jẹ́ kí ayé ènìyàn rọ́nà gbà, àwọn ogun tí kì í jẹ́ kí ayé ènìyàn ó fọ̀hún, àwọn ogun tó máa ń dá ìmọ̀ dúró, àwọn ogun tí kì í jẹ́ kí àyẹ̀wò ọmọ ológun ó sọ̀rọ̀, àwọn ogun tó máa ń mú ọmọ ológun máa rákòrò ni, àwọn akíkanjú ogun, àwọn ogun wọ̀nyí a máa ń pè wọ́n ní ogun àjogúnbá, ẹ pé Jésù lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin akíkanjú ogun, èyí tẹ́ ìjà ọmọ ológun nílé bàbá àti ìyá tí mo ti jáde wá lórí mi ẹ̀sùn agbára nù ẹ̀ lánà ẹ̀ gbàdúrà. Akíkanjú ogun yẹn ò ní jẹ́ kẹ́ni yẹn rọ́nà lọ. Ẹ jẹ́ tún àdúrà yẹn gbà. Ẹ pe Jésù pẹ̀lú ìpinnu mímọ́. Ẹ gbàdúrà yẹn ní kíkan. Gbogbo akíkanjú ogun tó dúró ti ayé mi, tó ní ayé mi ò ní gòkè, tó ní ayé mi ò ní kọjá, tó ní ayé mi ò ní rọ́nà lọ. Ó yẹ sọ agbára nù, ẹ gbàdúrà. Yes,
ẹ jẹ́ kó má tẹ̀wọ́ wa ní méjì méjì ká fi ìtara àti ìbínú mọ́ kọrin. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Lórí ilẹ̀ ni ó gbàdúrà, lórí ilẹ̀ ni ó gbàdúrà. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Lórí má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Lórí ilẹ̀ ni ó gbàdúrà, lórí ilẹ̀ ni ó gbàdúrà, lórí ilẹ̀ ni ó gbàdúrà, lórí ilẹ̀ ni ó gbàdúrà. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má gbàdúrà lórí ilẹ̀ ni ó gbàdúrà. Lórí ilẹ̀ ni ó gbàdúrà, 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 lórí ilẹ̀ ni ó gbàdúrà. Akíkanjú ogun, wọ́n ní mi ò ní rọ́nà lọ. Ó yá iná Ọlọ́run máa jó márùn kẹ́mi kọjá ìgbàdúrà. Ẹ̀mí mímọ́ bàbá mi ò pàdé láti ọjọ́ ogun tó ní ìrọ̀lẹ́ lọ́wọ́. Ó yẹ máa dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, lórí ayé bẹ̀ máa dáná sọ̀rọ̀, ilé bẹ̀ dáná sọ̀rọ̀, nínú ilé bẹ̀ dáná sọ̀rọ̀. Ó dàbí ojú ogun tó ní ìrọ̀lẹ́ lọ́wọ́, ó ní ìṣe rere, ó ní ìrọ̀lẹ́ lọ́wọ́. Ó yẹ dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, lórí ayé bẹ̀ dáná sọ̀rọ̀, lórí ọmọ bẹ̀ dáná sọ̀rọ̀, nínú ilé bẹ̀ dáná sọ̀rọ̀, lórí iṣẹ́ bẹ̀ dáná sọ̀rọ̀. Gbogbo akíkanjú ogun ló ti di ìrọ̀lẹ́ lọ́wọ́, tọmọtọmọ láti àkókò yìí lọ. Ó yẹ dáná sọ̀rọ̀, ó yẹ máa dáná sọ̀rọ̀, ó yẹ máa gbiná sọ̀rọ̀, ó yẹ gbiná sọ̀rọ̀, ó yẹ gbiná sọ̀rọ̀, ó yẹ dáná sọ̀rọ̀, ó yẹ dáná sọ̀rọ̀, ó yẹ dáná sọ̀rọ̀. Òkìkí máa ń lóyún, ẹ fi ayé mi sílẹ̀, gbogbo akíkanjú ogun ó yẹ dáná sọ̀rọ̀. Olúwa wa. Àmín. Ọlọ́run olùṣègùn ìwọ la pè lóru. Ọlọ́run tó ní gbogbo agbára. Kò sóhun tó ò lè ṣe. Ó pọ̀ ní ipá. Ó sì pọ̀ ní agbára. Agbára rẹ̀ wà síbẹ̀. Ọlọ́run alágbára ni ọ́. Ìwọ ló bí ogun Ísírẹ́lì wò. Ó bí ogun wó níwájú Ísírẹ́lì. Gbogbo ogun tó ní wọn ò ní gòkè. Ìwọ Ọlọ́run sọ wọ́n di asán. Gbogbo ogun tó ń búramúramù mọ́ wọn. Ogun Fílísítì tó ń fẹsẹ̀ halẹ̀. Èyí tó ń kóra ogun jọ. Ìwọ Ọlọ́run sọ wọ́n di asán. Ìwọ Ọlọ́run ló ní ká pè ọ́ lówùúrọ̀ yìí o. Ó ní ká pè ọ́ kó ṣẹ́ ogun fún wa. Gbogbo ogun tó dàbí òkè. Gbogbo ogun tó láwọn lè kọjá. Gbogbo ogun tó dàbí alágbára. Ogun tó láàrin rọ́nà lọ. Gbogbo ogun tó lè ní àti àwọn ènìyàn yóò ní jẹ́ nìyẹn. Ogun tó ní àyùmọ́tà ti gbà ò ní sọ̀rọ̀. Lórúkọ Jésù gbogbo ẹ̀yìn ogun rẹ̀ ó yẹ máa la náà. Ó yẹ máa la náà. Lórúkọ Jésù mo ní ká ẹ̀ la náà. Irú àmì wo rè? Mo ní ká ẹ̀ la náà. Ẹ̀yin ogun mo ní ká ẹ̀ la náà. Lórúkọ Jésù ó yẹ máa la náà. Gbogbo ogun tó dúró tì èmi àti àwọn ènìyàn ìpá àmì rọ́nà lọ. Lórúkọ Jésù tí ìmọ̀ àwọn amẹ́rin tó bá lè dòfo lórí fọ́díkà yìí. Gbogbo ìmọ̀ ogun lórí mi lórí rẹ̀ ó yẹ kó di asán. Gbogbo ìmọ̀ ogun lórí mi lórí àwọn ọmọ rẹ̀ kó di asán. Gbogbo ìmọ̀ ogun lórí mi lórí ọkọ rẹ̀ kó ní kó di asán. Gbogbo ìmọ̀ ogun lórí mi lórí aya rẹ̀ kó ní kó di asán. Gbogbo alágbára tó kóra jọ nítorí ìtẹ̀lé àti rẹ̀ kó fàdánù. Ọmọ ogun yẹ kó di òfo. Mo wí ní orúkọ Olúwa sábàyé ẹ̀yìn àyànfẹ́. Tí àdìjọ gbàdúrà ìṣẹ́gun apá kìíní yìí. Gbogbo akíkanjú ogun, gbogbo ogun tó le, gbogbo ogun tó lágbára, gbogbo ogun tó láwọn ní rọ́nà lọ, gbogbo ogun tó ní ká wà lójú kan, gbogbo ogun tó láwọn ọmọ ológun wà ò ní ṣe rere, ogun tó dínà ayọ̀ mọ́ àwọn ọmọ wa láti wákàtí ìlọ Ọlọ́run máa ṣẹ́ ogun. Alágbára máa ṣẹ́ ogun. Ẹ̀yin ni Ọlọ́run ẹ̀ ṣàlẹ́, Olúwa máa ṣẹ́ ogun. Gbogbo ogun tó ràgàbò wá bí adìyẹ ti rí àgàbò ọmọ. Èyí tó sọ pé sẹ́ ò ní kọjá, ò ní jáde, ò ní bọ́ nínú ogun. Gbogbo ogun yẹn lónìí ẹ̀jẹ̀ Jésù ó yá máa pa wọn. Pé o wá sí ìpàdé àdúrà yìí lónìí lórúkọ Jésù Ọlọ́run kò ṣẹ́gun. Ogun tó rí àtẹ̀yìn tó rí lórúkọ Jésù ó yá kó borí. Ìwọ
àwa olómi àdúrà àmọ́ràbá ẹ̀wọ̀n bá ṣe fomi àdúrà ṣòun rere. Àwa olómi àdúrà àmọ́ràbá ẹ̀wọ̀n bá ṣe fomi àdúrà ṣòun rere. Àwa olómi àdúrà àmọ́ràbá ẹ̀wọ̀n bá ṣe fomi àdúrà ṣòun rere. Àwa olómi àdúrà àmọ́ràbá ẹ̀wọ̀n bá ṣe fomi àdúrà ṣòun rere. Jésù olómi ìyèrè omi ìyè ìyèrè omi ìyè. Jésù olómi ìyèrè omi ìyè ìyèrè omi ìyè. Omi tí a gbé sókè sí ìwọ Ọlọ́run rẹ̀ Olúwa yà sí mímọ́. Àmín Jésù. Ọwọ́ Olúwa ó yá kó wọnú omi. Àmín Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá dàpọ̀ mọ́ omi. Àmín Jésù. Ẹ̀yin omi wọ̀nyí ó yẹ di omi agbára. Àmín Jésù. Lórúkọ Jésù ó yẹ ṣiṣẹ́ ìwòsàn. Àmín Jésù. Ẹ̀yin omi wọ̀nyí ẹ di omi ìtúsílẹ̀. Àmín Jésù. Gbogbo akíkanjú ogun tó wà ní ayé wa bá bá ti mú omi ó yá kó máa ṣẹ́ mọ́. Àmín Jésù. Olórí ogun ayé wa ó yá kó fi lè ṣàṣepọ̀ wa. Àmín Jésù. Olúwa ya omi yìí sí mímọ́. Àmín. Ní orúkọ ti Bàbá Àmín. àti ní ti Ọmọ Àmín. àti ní ti Ẹ̀mí mímọ́. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Jẹ́ ká mú ọrẹ àdúrà nígbà jáde. Ọlọ́run má jẹ̀mú yóò bùkún fún wa. Ọrẹ tí a mú wá Olúwa kó yà sí mímọ́. Ká lò kí ìgbélékè ògo Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Bí a bá ti ṣe ń fi ọrẹ yẹn sílẹ̀, ẹ jẹ́ ká jókòó láti fetí sí ìfihàn. Ní agbára Ọlọ́run alààyè, ìpàdé àgbàyanu máa wáyé. Èyí tí a pè ní àwọn ọmọ mi ò gbọ́dọ̀ kú. My children must not die. Ìṣòro ọjọ́ kan ni ó máa wáyé ní ọjọ́ Friday ní olú ilé ìyá àjọ wa. Jẹ́ ká pín fáwọn ènìyàn. Jẹ́ ká fi lo àwọn ènìyàn láti wá gba àdúrà yìí. Lórúkọ Jésù àdúrà mi ṣe tiwa tí. Tó bá ti ń bọ̀ ṣáà ní kó mẹ́rin kan dání. Lórúkọ Jésù Olúwa ti fi wá sílẹ̀. Ní nọ́mbà 19 Ọmọtọ́ṣọ Street ní ìlú Ìjòkó. Níbẹ̀ láti máa ṣe ìpàdé yẹn. My children must not die. Àwọn ọmọ mi, ọmọ rẹ lórúkọ Jésù wọn ò ní kú. Olúwa ní ká gbé ìṣọ́ru ọjọ́ kan kalẹ̀ àti kéde ìṣọ́ru yìí láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Gbogbo ìwà alààyè tó bá nípa nípẹ̀ lórúkọ Jésù ọmọ rẹ ò ní kú o. Àwọn ọmọ rẹ ò ní dòkú. Lórúkọ Jésù àwọn ọmọ rẹ á yè. A máa bá àwọn ìránṣẹ́ Ọlọ́run pàdé nínú ìpàdé yìí. Àwọn bíi evangelist Fọlákẹ́ Bánkọ́lé, evangelist Kẹta Ìwò, àwọn ni wọ́n máa pray pẹ̀lú wa. Ẹ jẹ́ ká gbìyànjú láti wà níbẹ̀. Àdúrà ò ní ṣe tiwa tì. Lórúkọ Jésù àwọn onígbàgbà àdúrà. Bísí àti gbé pé Ọlọ́run lórúkọ Jésù ọ̀tá wa wọn ò ní mọ̀ bẹ̀. Ipa ọ̀tá ò ní ká wa. Bákan náà ìpàdé yìí tẹ̀síwájú ní aago 8 àbọ̀ sí aago 9 àbọ̀ ní ọjọ́ Tuesday tó ń bọ̀ 8:30 to 9:30. Lórúkọ Jésù Olúwa gbàdúrà àmì Ọlọ́run lásán. Fún gbogbo èyí tí ẹ darapọ̀ mọ́ wa lórí afẹ́fẹ́, àánú ojoojúmọ́ ẹ ó máa rí ìgbà. Bí ọjọ́ mẹ́jọ la máa ṣe ìdúpẹ́ 7 prophetic Tuesday tí a ṣe dání. Ẹ jẹ́ ká múra wá ní ọjọ́ mẹ́jọ Olúwa yóò bùkún wa. Àjùmọ̀ṣe orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìjápọ̀ tí àwọn ènìyàn mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.